ẹ̀ẹ́dẹ̀ ó fọ́ ìlàmọ́kọ̀ ọ̀gbọ́lẹ̀ ẹ̀dá. Ẹ bá ṣe máa ṣe balẹ̀ wà máa sí. Orúkọ mi ẹ̀mí ká kéwì kí lórúkọ yín máa. Èmi lórí Yọmí, ìmọ̀lẹ́ olúbi ìfẹ́ ọmọ ẹ̀yìn ọmọ tòkúta ìdáná rẹ̀ tí rẹ̀ di èdè. Ọmọ ilé ọ̀gbẹ́ ẹ̀fẹ́ máa bọ̀ nínú ilé àwọn bàbá rẹ̀ ẹ̀là lóde ọmọ ẹ̀rẹ́ ti ẹ̀rí. Pìtì ajá ọmọ àpàjá fún ọ̀ráwọ̀ tó. Ilé ní gbèdé ọjà ní gbèsètù. Ọmọ akẹ́yẹwọ́ lọ́kọ̀ ọ̀rọ̀. Ọmọ ẹni tó kọ́ yẹ́wọ́ àbò lóòótọ́. Òmùdókò òjò ọmọ òkú méjì. Ìlàsà ògbárò. Mo sọ́dún ilé ọgbà àná. Ẹni oríṣà lọ sẹ́ ilé ìgbẹ́rẹ̀ òbí. Pìtì ajá ọjọ́ ọjọ́ ọmọ akúnikúni. Lóòrùn ọ̀tí rẹ̀, ìbílẹ̀ èsì wọ́n tí. Adíyẹ̀rí ni abẹ nígbà yẹ̀pẹ̀ wọ́yẹ̀pẹ̀, ọtí gbẹ̀rẹ̀ àwọn ọtí wá lọ. Ọmọ ọdún ẹ̀dùn èdè, wọ́n gbọ́ ọ̀rọ̀ lómi. Ìpapọ̀ olórí làwọn lọ́tọ̀ nílé èdè. Olú òjò, ọmọ sàgbùmọ̀, sàfàrà. Máa pé máa bá òdèdè, àwọn àwà òdèdè ọ̀yọ́. Tẹ́lẹ̀ rú àgbo. Àbá ọ̀rẹ́ lọ sí ìwé ọmọ rẹ̀ kí dókítà ó pé àbínà lọ́jà náà lè ọ̀sùn yàwó tó pé. Ọgbọ́gbọ́ òwò kí ni ilé bàbá ẹ̀ tó fi ọmọ ọmọ ẹlẹ́yẹlé ààrẹ ọmọ ẹ̀ka tuntun ní yàrá bàbá àwọn tí ìgbẹ́ lọ́sọ̀gbọ̀ bá tẹ̀ ní ìṣẹ́wò nílọ ṣẹ̀gbẹ̀sẹ̀ tí ìgbẹ́ lọ́sọ̀gbọ̀ ní ìṣẹ́wò nílọ kálúgbọ́ ti máa jẹ sí láti ọdún lẹ́ẹ̀rọ lọ́sọ̀gbọ̀ ọmọ ìṣẹ́wò ìlú ààrẹ àwọn ọmọdé ọmọ ọgbọ́rọ̀ rẹ̀ ní ìlú gbà Ẹ̀sùn ìrànbá ní ìjẹsùn bí ń bá wá kiri ní olùwòdé ìdí ajá ọjọ́ fọ̀rọ̀wọ̀ tẹ́. Olùwòdé ló bí wá ẹ̀ẹ́dẹ̀ ó fọ́ ìlàmọ́kọ̀ ọ̀gbọ́lẹ̀ ẹ̀dá.